mo tun se total transparency woni igba ti se ba bere gan ni January budget ni se awa osofin budget akoko o wa lori ni ba n gbe kana lowo bibi bi gori jena lo igba to ba ma di pari osu kejila yo jena a so kale a wa si ita se sinu e e wa be ji ni nigba Ìjọba mi ti dé. A ti ra wa mọ́lẹ̀ láti bí ọdún méjìlá, a sì ṣe ra wa lẹ̀. Ẹ gbé ara ti gbẹ. PDP tó agbọ́dọ̀ mọ bomi ara díẹ̀ díẹ̀ káwọn bomi ara díẹ̀ díẹ̀ kí gbogbo ò lè mọ rin àbí bí ẹ̀kọ́ alága. Ẹyin new leaders torí pé irinṣẹ́ ni yẹn ni jẹ́ ṣiṣẹ́ rẹ̀ àrè. I am going to make you proud. Yes. Lagbara Olorun, the next program ta ma se between January and March is going to be for all the local government executive in Osun West. That will happen between February and March. O kú gbogbo world executive ní gbogbo Osun West is 1,215 ní gbogbo ẹ̀. Àwọn àbẹ́ òkè tó ló ti pọ̀jù, àbẹ́ òkè sí 3. Àgbà yín láàrin kọ́dù àgbà. Àwọn bẹ̀rẹ̀ nínú Ayíwọlá mẹ́tẹ̀ẹ̀ta, àwọn àgbẹ̀ gbogbo ìjáde nílẹ̀ wò. Àwọn náà gbogbo ó tún já nínú gómìnà wa nínú Sẹ̀ríkọ̀ Ṣáàkà Adélékè bẹ̀rẹ̀ láti ṣe yẹn. Nígbà bá ṣe méjì ẹ̀ tán, àwà tún padà wá bí àwà ṣe Irewole Ìdàdé ìṣọ̀kan. Fún ìgbà títí pátì bá ń lọ báyìí, à nígbàgbé aráàlú. Ṣé rí òṣèlú èèyàn? Oníkan tá à ń ṣe yìí, ó ní definition. Ẹ wo iye títí tí gómìnà ti ṣe? PDP, ẹ wo iye gàgádẹ̀rọ ìgbàlódé tí gómìnà ti ṣe? Kí ẹ mọ̀ pé léyìn ojú òbùkún ni? Kí wọ́n fẹ́lẹ́ bi àtàláre lágbára ọlọ́run tí ìdìsẹ́ bá dé? À ń gbin ẹsì, à ń gbin ẹwà, jẹ́ àbúrata. PDP, eléyìn kìsà àdìgàlájẹ á pè sí gbogbo wọ́ọ̀dù gbogbo tó dìbò fún unit by unit ọjẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yìí ẹ gbọ́dọ̀ tẹ́ ẹ jẹ́ olóṣèlú gidi parawo ẹ gbọ́dọ̀ máa ní àjẹmọ́nú. Ara àjẹmọ́nú ó ṣe lára PDP ọ̀gá mẹ́ta ni pátì máa ní state.